Ẹ káàbọ̀ sí Weekly Forex Forecast Market Analysis tí ó wà fún 20th to 24th of July 2026. Nínú Weekly Forex Forecast Market Analysis ti ọ̀sẹ̀ yìí, a máa wo Great Britain pounds paired against USD, a wo Euro paired against USD, a wo USD paired against Canadian dollars, a wo Euro paired against the Australian dollar. Àwa máa ká ètò ìlẹ́sẹ̀ nílẹ̀ pẹ̀lú gold XAU paired against USD. Ó tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá bọwọ́ lu fídíò yìí, ẹ kọ́mẹ́ǹtì sí abẹ́ fídíò yìí, ẹ bá wa subscribe ẹ̀yin tí ẹ ti subscribe. Tẹ́ bá wa subscribe tán, ẹ bá tan aago tí ó wà ní apá òkè yín, ẹ tẹ aago yẹn jẹ́ kí ẹ máa mọ̀ nígbàkígbà tí a bá ti fi fídíò tuntun sí orí YouTube channel yìí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ copy trading community wa tí ẹ ti máa copy trade àwọn professional, jọ̀wọ́ a máa fi fídíò sílẹ̀ tí ó máa ṣàlàyé bí ẹ ṣe máa lo copy trading ní ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. Fẹ́yìntẹ́ nífẹ̀ẹ́ sí copy trading, ẹ tẹ copy trading yes. Fẹ́yìntẹ́ rò bóyá copy trading ò lè jẹ́ wúlò fún wa, ẹ tẹ copy trading no. Copy trading no. Tẹ́ bá rò pé bí a kò lè jẹ́ ìwúlò fún wa, tẹ́yìn bá rò pé ó máa jẹ́ ìwúlò fún wa, ẹ tẹ copy trading yes. Báyìí jẹ́ ká wọnú Weekly Forex Market Analysis ti ọ̀sẹ̀ yìí. Tá bá ń wo owó orílẹ̀-èdè Great Britain pounds paired against USD, a máa rí wípé a dé supply kan tí ó wà ní 1.35056. Èmi fúnra mi mo ṣe títà ní apá bíbí. A máa rí pé títà yẹn lọ sí ìsàlẹ̀ dẹ́gbẹ́ ó di pé news tí ó jáde ní ọjọ́ Wednesday ó ṣe lòdì sí technical wa. Bẹ́ẹ̀ ni ní báyìí gẹ́gẹ́ kan tí à ń rí ní orí owó orílẹ̀-èdè United Kingdom àti United States, a rí wípé àwọn tí wọ́n rà ni wọ́n jáwé olúborí. Wọ́n ti force supply tí ó wà ní 1.35000. Nítorí náà ó ṣeéṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ká máa rí pé àwọn tí wọ́n ń rà wọ́n túbọ̀ ń sún ọjà lọ sí òkè láti tẹ̀síwájú lọ sí apá òkè. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá ń tà tí wọ́n bá wọlé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣe kí wọ́n sún ọjà wá sísà. Ṣùgbọ́n ká máa wo level tí ó wà ní 1.33400. Ó ṣeéṣe kí àwọn tí wọ́n rà wọ́n wọlé níbí, bẹ́ẹ̀ ni kí liquidity wọlé bí kan sún ọjà lọ sí apá òkè. Gẹ́gẹ́ bí èmi ṣe ń wò, apá 1.33400 yìí ni ó máa dá fún wa jù láti lè wá rírà, torí pé tá bá dé level yìí, a rí àwọn technical tí ó pọ̀ bí support, bí àwọn low tó yẹ pé ó lè fara mọ́ liquidity láti jẹ́ kí ọjà rìn lọ sí apá òkè dáadáa. Nítorí náà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, èmi á máa wo 1.33400 kò bí àwọn tí ó fẹ́ rà bí wọ́n ṣe fẹ́ hùwà sí níbẹ̀. Tí àwọn tí wọ́n bá fẹ́ rà tí wọ́n bá kùnà láti di 1.33400 mú, ó ṣe kọjá yìí kó ní ìrẹ̀wẹ̀sì kó tẹ̀sí ìsàlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni àwọn kan tí à ń rí ní orí Great Britain pound sterling paired against USD ni. Bẹ́ẹ̀ náà ni tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá gbéra bí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí wọ́n lọ síwájú, ó ṣeé ṣe kí òkè tí ó wà ní 1.35700 kó jẹ́ ìdínà fún lóde pé ó ṣe ká ní liquidity sweep ní apá òkè lóde pé àwọn tí wọ́n tà máa fẹ́ sún ọjà wá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan tí èmi rí ni. So ní àfikún kan tí mò ń sọ ni wípé àwọn tá bá fẹ́ rà á dá ká máa wáyé rà ní 1.33400, tàbí àwọn tá bá fẹ́ tà ká máa wá títà bóyá ní apá 1.35700. Ìyẹn ní orí Great Britain pounds paired against USD. Ní báyìí ká wo owó orílẹ̀-èdè Euro paired against USD. Euro paired against USD, a trade currency pair ṣùgbọ́n ó fojú arímàbò, ó kàn lọ sókè lọ sísàlẹ̀ ni, kò lọ síbi kan pàtó. Ìbínú la fi jáde nínú ẹ̀. Tẹ́ bá wo currency pair yìí náà, ó ṣì ń jó níbẹ̀. Mo sọ fún yín pé láìsí pé àwọn tí wọ́n rà wọ́n fọ́ jáde nínú range tó wà níbí, ọjà yìí ṣì máa lọ sí ìfigagbága ní. Bẹ́ẹ̀ ni nínú ọjà tún lọ sí ìfigagbága, kò yẹ ká máa ṣe ohunkóhun nínú ẹ̀. A gbọ́dọ̀ ṣe sùúrù ká wò bóyá àwọn tí wọ́n rà ló máa já olúborí tàbí àwọn tí wọ́n ń tà ló máa sún ọjà lọ sí ìsàlẹ̀. Gẹ́gẹ́ bí kan táwọn wò ń bí, tí àwọn tí wọ́n rà tí wọ́n bá lè fọ́ ìdínà tó wà ní apá òkè tó wà ní 1.14740 yìí kọjá, ó ṣe ṣe kí àwọn tí wọ́n rà kan sún ọjà lọ sí òkè. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé supply tó wà ní 1.16100. Ó ṣe ṣe kí àwọn tó fẹ́ tà kan wọlé níbí fún títà wá sí ìsàlẹ̀ ìtẹ̀síwájú níbi tí ọjà yìí ń lọ ní apá ìsàlẹ̀. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá ń tà tí wọ́n bá jáwé olúborí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tí wọ́n bá sún ọjà yìí sí ìsàlẹ̀ ní àti bíbí lọ sí ìsàlẹ̀, ó ṣe kí títà yìí kò ṣe kí ni kò burú jáì, torí pé a máa rí pé ọjà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìsàlẹ̀ ni ó ń lọ. Ṣùgbọ́n a rí pé ọjà nísìnyí ń bí, tí àwọn tí wọ́n bá rà tí wọ́n bá fọ́ support tí ó wà nínú range, ó ṣe kí ọjà tẹ̀síwájú kó tẹ̀ lọ síwájú lọ sí ìsàlẹ̀. Àwọn level tí a tún máa wò gẹ́gẹ́ mi tọ́ka sí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, mo ní pé ká máa wo 1.12400, tàbí tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá kùnà láti dọjà mú bí ó ṣe kí ọjà ṣègbé lọ sí
1100. bẹ́ẹ̀ ni so àwọn kan tí à ń wò ní orí euro pair against USD ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Jẹ́ ká tẹ̀síwájú lọ sórí currency pair tí ó tẹ̀lé. Currency pair tí ó tẹ̀lé ni owó orílẹ̀-èdè United States àti Canada, ìyẹn USD pair against Canada. Tẹ́bá ọ̀kan tó ṣẹlẹ̀ ní orí currency pair yìí a máa rí pé a fọ́ àwọn òkè kan kọjá. Ní alákọ̀ọ́kọ́ a fọ́ òkè tó wà níbí kọjá, ní ẹlẹ́ẹ̀kejì a tún rọra fọ́ òkè tó wà níbí kọjá, ìyẹn òkè tó wà ní 1.39500 ọjà àfọ̀gá ó fọ́ kọjá lọ sí òkè. Tẹ́bá tó wo 1.41415 ọjà tó rọra fọ́ sí òkè. Bẹ́ẹ̀ ni so gẹ́gẹ́ bí àwọn kan tá à ń rí bí yìí ọ̀sẹ̀ tí ó ń bọ̀ a fẹ́ sì máa tẹ̀síwájú nínú ọjà yìí ní gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí apá òkè, ṣùgbọ́n a ní jumping ní apá bíi. Ó ní àwọn key level kan tó yẹ pé a gbọ́dọ̀ ṣe àkíyèsí ẹ̀. Fún àpẹẹrẹ key level tí ó wà ní level tí mo fà ń bì, ẹ máa rí pé key level yìí ni ó wà ní 1.39300. ó jẹ́ level kan tó yẹ pé ó ṣe pàtàkì. Fún àpẹẹrẹ máa rí bó ṣe gẹ́gẹ́ bí support ń bí, níbi ó ṣe resistance, níbi ó ṣe resistance. Ó ṣeéṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ gẹ́gẹ́ bí break tàrí bí carry retest strategy tó yẹ pé market ọjà máa fara kan bíbí tó yẹ pé àwọn tó rà máa fẹ́ nífẹ̀ẹ́ sí láti tẹ̀síwájú lọ sí apá òkè lóde pé a máa rà ní apá bí káwá kan tá ń pè ní liquidity. Fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ tí mọ̀ọ́kan tó ń jẹ́ liquidity ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé ChartsEmpire Trading Academy +234 9060 201255 ní tẹ́ bá fẹ́ wọlé ẹ chat wa ní WhatsApp tàbí Telegram. Fẹ́yìn tẹ́ ń pè ẹ jọ̀ọ́ ẹ máa chat wa ní orí WhatsApp tàbí Telegram. Ẹ ṣé. Báyẹn ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí kan tí a wò ń bí tí àwọn tó ń rà tó máa wọlé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tó máa wọlé ní level bí ní gẹ́gẹ́ bí support mo sọ ó ṣe kárí àwọn kan bí liquidity ń bí láti jẹ́ kí ọjà lọ sí òkè, ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé level tí ó wà ní 1.41410 ó ṣe yẹ kí bí jẹ́ resistance orí pé key level tó ní agbára ni. A máa rí pé bí ó ṣe jẹ́ rejection fún ọjà níbi bí ó jẹ́ rejection ní ọjọ́ kẹfà oṣù kọkànlá ìyẹn ọdún 2025. Tẹ́bá tó wo bí náà gẹ́gẹ́ bí support náà ìyẹn ní ọdún 2025 ní oṣù kejì ní on the 19th. Bẹ́ẹ̀ ni level tó ní agbára ni so a ní láti ṣàkíyèsí ẹ̀ tá a bá ṣe ń rà ní apá àṣálẹ̀ a ní láti ṣàkíyèsí 1.41415. bẹ́ẹ̀ ni ẹ ká tẹ̀síwájú. Currency pair tó wá tẹ̀lé ni euro paired against AUD. Euro paired against AUD èmi àti àwọn alumni wa gẹ́gẹ́ bí group tí a ní àti wọlé rírà nínú ọjà tí ó wà ń bí. Fẹ́yìn tó yẹ pé ẹ miss ẹ fi sùúrù kẹwọ ọ̀sẹ̀ tí ó ń bọ̀ bóyá ẹ máa rí orí ọ̀fẹ́ rírà nínú ọjà tí ó wà ń bí. Tẹ́ bá wo currency pair yìí mo ti ń sọ láti ọjọ́ ń bí mélòó kan mo ní pé ká máa wá bí a ṣe máa tẹ̀síwájú nínú ìrìn àjò tí ó ń lọ sí apá òkè yìí. Tẹ́ bá wo sàlẹ̀ ń bí a ní kí ni ìmúra lọ sí òkè ṣẹ́rí tó jẹ́ higher low. Tẹ́ bá tó wo bí náà kí la ní náà higher low. So a fẹ́ tẹ̀síwájú nínú ọjà yìí láti máa lọ sí òkè ni. Gẹ́gẹ́ bí kan tí a ń wò ní apá ìsàlẹ̀ ń bí a ní kan tá ń pè ní protected low wa ń bí. Tẹ́ bá wo protected low yìí bullish candlestick tó ní agbára ló jẹ́ protected low wa tàbí tá lè sọ wípé bullish engulfing. Ọjà ṣàn padà wá sínú level yìí. Then ó ní àwọn kan tí a lò ní orí wákàtí mẹ́rin. Tá bá lọ sí orí 4-hour chart a máa rí a ní kan tá ń pè ní FVG ń bí. Ṣé bá wò dáadáa máa rí pé a kọ́ ní FVG kan bí FVG yẹn kùnà. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n lo FVG tó wà ń bí wọ́n pàdánù owó. Nígbà tí ọjà dénú FVG tí ó tẹ̀lé nísàlẹ̀ kíní kan táwọn èèyàn mọ̀ ní pé tí a bá fẹ́ trade FVG tá bá níbi FVG bíi méjì mẹ́ta ní ọ̀pọ̀lọpọ̀ gbà ọjà máa padà lọ lo ilé tí ó gbẹ̀yìn. Ìyẹn ní apá àṣálẹ̀ ọjà máa lo FVG tí ó gbẹ̀yìn, ní apá òkè ọjà máa lo FVG tí ó gbẹ̀yìn sí apá òkè. So nínú ọjà yìí gẹ́gẹ́ bí ó ṣe ń bọ̀ nísàlẹ̀ FVG tó gbẹ̀yìn ni ọjà lọ lò. Ṣẹ́rí gbà tó kọ́ wọnú bẹ̀ kí la rí a rí bullish engulfing. Èmi ò wọ bí ṣùgbọ́n lára àwọn ọmọ alumni wa àwọn kan ni wọ́n ti wọlé pẹ̀lú buy limit order, ṣùgbọ́n èmi máa nífẹ̀ẹ́ sí kí n rí kan tó jẹ́ pé ìdí tí mo fẹ́ fi wọlé sínú ọjà nígbà tí mo rí pé ọjà padà wá ṣe liquidity sweep ní apá àṣálẹ́ bí kí ni mo ṣe mo wọ rírà ní apá bíbí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí mo ṣì wà ní èrè, ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n pàdánù trade yìí ẹ lè ṣe sùúrù tí ọjà bá lọ síbi 1.63580 ẹ lè wá rí ọ̀fẹ́ rírà mi tàbá rí rejection tó mú rírà pẹ̀lú agbára wá ìyẹn strong bullish candlestick a lè ṣe rírà bí láti jẹ́ kí ọjà ìkó tẹ̀ lọ síwájú lọ sí òkè gẹ́gẹ́ bí kan tí à ń nínú èrò tàbí gẹ́gẹ́ bí kan tí ọjà ń sọ fún wa gẹ́gẹ́ bí àwòrán tí à ń rí. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí tí ọjà bá lọ ṣègbé tí ò ní agbára láti di level tí ó wà ń bí mú ó ṣe kí ọjà tẹ̀ síwájú lọ sí ìsàlẹ̀. Nǹkan tó bá ti lè mú tí àwọn tó ń tà tí wọ́n gbé ọjà lọ sí ìsàlẹ̀ tí wọ́n wọ 1.63180 ó ṣeé ṣe kí trade yìí kó ṣègbé kó sùn lọ sí ìsàlẹ̀. Àwọn level mi tí a tún máa wò ní level tí ó wà níbi 1.62300 bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí àwọn tí wọ́n rà tán bá wọlé pẹ̀lú agbára tán bá gbé ọjà yìí lọ sí òkè lẹ́yìn láti bí ó ṣe kí wọ́n ṣe kí ni kán fún wa ní another break of structure láì tẹ̀sọ́jú lọ sí apá òkè. Àwọn level tí a ń wò fún TP wa ní apá bíbí gẹ́gẹ́ bí 1.640700
1.64700 níbi TP1 wà. Bẹ́ẹ̀ ni level tó tún tẹ̀lé tí ó wà ní 1.65100 ní TP2 wà. Tàbá tún tẹ̀síwájú lọ sí òkè, level tó wà ní apá òkè ní 1.65500 ní TP3 wà. Tàbá tún wá tẹ̀síwájú, level tó wà ní apá òkè pátápátá tó wà ní 1.6600 òun 1.6600 ní TP4 wà. Eléyìí sọ fún wa pé àwọn swing trader ní trade yìí wà fún. tó ẹ̀yin tẹ́ bá ń ṣe swing trader tí ẹ bá lè di trade mú fún pípẹ́, trade yóò wà fún yín. Àwọn swing trader ló máa fi bẹ́ẹ̀ jàǹfààní owó tó pọ̀ jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá jẹ́ day trader, ẹ lè wo tí ọjà bá lè ṣàn wá sí ìsàlẹ̀ níbi level tí ó wà níbí, bí ẹ lè ṣe rírà níbí kẹ́ fi stop loss ní sísàlẹ̀ tí ó dẹ̀ ní ju bí 10 to 20 pips ìyẹn fún àwọn day trader. Ṣùgbọ́n àwọn swing trader a fẹ́ jẹ́ kí ọjà yìí kó rìn dáadáa lọ sí òkè dáadáa, so a ní láti ní sùúrù fún ọjọ́ bíi mélòó kan tàbí ọ̀sẹ̀ mélòó kan, ìyẹn ní orí euro pair against AUD. Gẹ́gẹ́ mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ mo wà nú ẹ̀ mo ṣe wà nú èrè. Báyìí ká ètò ẹlẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú gold, ìyẹn XAU pair against USD. Tá bá wo day chart ìyẹn orí ọjà góòlù, a máa rí pé day chart ẹ̀ bearish ni ó ń lọ. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo ṣì ń rí ní orí chart bearish market structure ni. Rírà tó jẹyọ ní Friday tí a lò kọjá, ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, retracement ní tá bá wo candlestick tó jáde ní ọjọ́ Thursday, sell candlestick tó ní agbára ni. So àwọn tá à ń ṣe rírà níbí, a ní láti wà very very careful ká ṣọ́ra gan, torí pé ó lè jẹ́ pàǹpẹ́, torí àwọn tí wọ́n ń tà ló ṣe ń já olúborí nínú ọjà yìí. Tá bá lọ sí orí wákàtí mẹ́rin, a máa rí dáadáa, a máa rí pé a ní oríṣiríṣi break of structure lọ sí ìsàlẹ̀. Tá bá wapa bíi break of structure lọ sí ìsàlẹ̀, break of structure lọ sí ìsàlẹ̀, bó ti yẹ pé a sweep ẹbí, ṣùgbọ́n sweep ta níbí kò fi bẹ́ẹ̀ ní agbára. Gẹ́gẹ́ bí kan tí trend line wa náà sọ fún wa ní apá òkè, a máa rí pé nígbàkigbà tó jàmbá ti fara kan trend line yìí, kí là ń rí, à ń rí tà lọ sí ìsàlẹ̀ ní ọjà ń tà lọ sí ìsàlẹ̀. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ṣe kí ọjà kó ṣe kí ni kó lọ sí apá òkè ní 4044 ló di pé ọjà máa gba bóyá liquidity láì tẹ̀sọ́jú lọ sí apá ìsàlẹ̀. Ìyẹn ni àwọn nǹkan tèmi rí ní orí góòlù. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá rà tó máa fọ́ level ìkọjá tó jẹ́ pé àwọn tí wọ́n tà wọ́n wọlé ní 4044, ó ṣeéṣe kí àwọn tí wọ́n rà kan sùn jà lọ sí level tó wà ní apá òkè tó wà ní 4100. Bẹ́ẹ̀ ni ló di pé liquidity lè wọlé ní apá òkè níbí. So àwọn nǹkan tí a ń wò ní. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tá bá rí pé a ní candlestick tó ní strong rejection, tó ní agbára láti ọwọ́ tó ń tà, eléyìí tọ́ka sí pé ọjà ṣe kí ni ó sì fẹ́ tẹ̀síwájú lọ sí apá ìsàlẹ̀. Key level tí a máa wò ní 3928 ìyẹn ní orí góòlù. Ní àfikún, gbogbo tèmi rí ní orí góòlù ó sì ń tọ́ka sí pé ọjà ṣì ń lọ sí ìsàlẹ̀ ìyẹn ní orí góòlù. Àti rí àmì ìdánilójú sọ pé góòlù ti fẹ́ yí sí ọjà tí ó ń lọ sí òkè, ṣùgbọ́n a máa ṣe sùúrù, a máa wà sí kan tí a bá rí ní orí ṣáàtì wa, a ní ṣe kan tó jẹ́ pé a fẹ́ rí, ṣùgbọ́n kan tí ṣáàtì bá ń sọ fún wa ni a máa ṣe. Àwọn kan tí mo ní fún yín ní ọ̀sẹ̀ yìí nínú Weekly Forex Market Analysis tí ó wà fún 20th to 24th of July 2026. Àwa tá bá ní béèrè tàbí tá bá ní àfikún, jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ má ṣe gbàgbé wípé copy trading wa a máa bẹ̀rẹ̀ kó tó di pé oṣù yìí wá sí ń parí. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí copy trading, ẹ bá comment pé yes copy trading. Ẹ̀yin tẹ́ bá rò bí a copy trading lè ràn wá lọ́wọ́, ẹ sọ wípé no to copy trading. Kí ni copy trading? Copy trading ni ọ̀nà tó jẹ́ pé àwa tó jẹ́ pé a ṣe ń tiraka tá àti ní strategy tá àti mọ̀ bí a ṣe máa trade, tá a lè máa copy trade àwọn tó ti ní ìmọ̀ dáadáa. Ilé ẹ̀ máa ràn wá lọ́wọ́ láti lè máa pa owó wọlé, láti lè máa make owó bàbá ṣe ń kọ́ nípa trading lọ. Bẹ́ẹ̀ ni, so àtàbá nífẹ̀ẹ́ sí ẹ sọ wípé yes to copy trading. Àwọn àtàbá rò bí kan tí ó dáa ni ẹ ká sọ pé no to copy trading. Màmá rí nínú Weekly Forex Market Analysis tí ó ń bọ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ má ṣe gbàgbé láti darapọ̀ mọ́nu àwọn Telegram channel wa àti WhatsApp channel wa. Ẹ wo àwọn líǹkì tí a fi sí abẹ́ fídíò yìí. Fẹ́ẹ̀ni yẹ pé ẹ fẹ́ wọlé fún admission náà, admission ṣì wà gẹ́gẹ́ bí àwọn àtàfẹ́ wọlé ní alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram +234 9060201255. Ẹ ṣé.